Neighbor. Yes. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ sà, wà ń bọ̀ o. Yes ma. Ẹ káàárọ̀ sà. Yes ma. Ẹ fọjọ́ mẹ́ta sà. Ẹ jọ ma ṣe ní magi ní ma. Ọ̀rọ̀ màá dúrà. Mo ń gbóòórùn ẹ má ti lọ. Mo ń gbóòórùn rice. Ìyàwó mi ò sí ní láti bí ìjẹta ní ẹjọ́ tí bá rí rice jẹ. Okay. Ẹ ṣé gan. God bless you. Yes. Neighbor. Yes, I'm here. Èmi ni ma ẹ má bínú ma. Ẹ̀yin ni. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Yes ma. Yes sà. Ẹ má bínú. Ìyàwó mi ti dè náà ni. Mo gbóòórùn iṣu àtẹ̀wà tẹ̀ ń ṣe iṣu àtẹ̀wà ẹjọ́ tí bá rí díẹ̀. Oòrùn jáde mú. Ẹ ra ma ẹjọ́. Ẹ ṣé gan ma. God bless you ma. Ẹ kò tọ́pẹ̀ kò tọ́pẹ̀. Neighbor. Kí ló ṣẹlẹ̀? Neighbor, ẹ káàárọ̀ èmi ni. Daddy Tọ́pẹ́ ni sà. Yes ma. Ẹ káàárọ̀ sà. Yes ma. Ẹ káàbọ̀. Ẹ má bínú ma. Lọ sọ fún dáàdì pé mò ń bọ̀. Ẹ káàbọ̀. Ẹ má bínú ma. Yes. Mo gbóòórùn iṣu àtẹ̀wà yẹn. Iṣu àtẹ̀wà. Òróró yẹn fẹ́ ṣe tó gún tí ó pẹ́ mú. Jésù. Ìyàwó mi máa délé mi sọ fún mi. Tó bá ti dé mi kí n sọ fún mi ẹ̀jẹ̀. Dáná ni. Kò sí wàhálà. Débí ìyàwó yá jáde lọ́la. Èmi ni. Èmi kò sí wàhálà. Ẹ ṣé gan. Lọ ṣẹlẹ̀ bí ẹ káàárọ̀. Wọ́n ní táwọn tó àti ẹyin bí ẹ̀dá àti ìrìnà pẹ̀lú ọmọ. Ó ṣù àtẹ̀yìn kọ́ ìyẹn ni. Ẹ ra sà. Ẹ jẹ́ tàbí ẹ jẹ́ tàbí. Ẹ tó wá dé ìrẹsì ní kò fún mi. Láàmú yẹn tiẹ̀ kí wọ́n lẹ̀. Kí a máa ń sáré pátápátá ní sọ̀yà ni. Àbí kí láà ló dé? Nítorí náà bẹ́ẹ̀ ṣe wá ní fagilẹ̀ tọrọ nǹkan ní àgbẹ̀ ẹni yẹn. Ẹ gbọ́ pé à ń gbé súnmí kan o. Àti ewé kí ló dé ìkọ́ ní sẹ́yìn pọ̀npọ̀ fi pé ìtòkó mi. Kàlá dé. Wọ́n tẹ̀síwájú àti ìgbà Wọ́n ti wá nílé wá ní ìkọ́ni fún yín ní ìrìn fún yín ní. abala ìjọba ní lọ́nà. Kí ló dé ìkọ́ni bẹ̀? Ìyá kúkú sọ fún mi lánàá. Ìyá dájú wọ́n fún mi ìjẹta. Ìjọ̀tẹ́ wọ́n fún yín ní. Wọ́n ti kọ́ mi kọ́ mi. Ó yẹ